Salah, sunnah yani ke sunnah sunnah nabi sallallahu alaihi wasallam so to ba se salat to se iqama ko ba salat reje sugan lai danio tori ko to ma pe nkan sunnah nabi sallallahu alaihi wasallam eyin ma file ari ninu awon eyan loni tin so wi pe ngati kike alquran lai surat alfatiha kika sura lẹ́yìn surat al-fatiha ngbati eti sọran aya to je sunna ti ma wa se salatu to joran aya to ba ti kifati atan le mamu ni o o se salatu al-maghrib fa won yan lapeju e bo se kifati atan bayi lo ba ruku ayi wa se subhanallah subhanallah ko ti e down ngbata pari salat o tun salama o tun se subhanallah wa ko se sujudu sahwu ka tun salama o ni a o nse be ke le mani bi pe ai ke sura gan oto o se to nbo lo ti to salat wo le gbo pa nabi sallallahu alaihi wasallam se ri to joran aya to ki fatiha ni kala nabi ke raka ala koko atele keji o ye ko wa wa tori popo lopo a ma bi tan tin ri kari mi ti won se tori to ba ke se ku islami ile n ba nka ko siru re nbe ninu nafila ini suratul fatiha ti je kafiya nlo ti je n toto yato si salat to joran aya o ye ko wa wa salat oran yan kan ta nabi seri to pe naraka alakoko atele keji fatiha nikan loka e ma ba salat je ma won yan lo esin islam esin kan to se bere ai wo fe lati pe kawon yan o gbo suba fun o lo ma gba ball ni abi ko ma gba table tennis ama pe ndi islam yi on tan ra re je ni islam nkan ta ti mani to wa lakole ke se ta won yan se creativity re agboye ti o kun sibi o fe pesi je ma won yan lowo wa nkan mi to lo se to fi gba oko be la gbo pe le mamu kan se o si yari ma won yan lowo ni pe on fe fi ye yin pe fatiha lasan ninu salatu oranyan won le kiraka la koko atele keji nbo lo wa wa nbo lo wa babo nso ku so pani sale wọn pe ngba te so pe won dale janu latara won da rakumi latara aljanu kile ri e wa le ke oni tore lo mi o ma bere se se fenu la won fin soro tele to bi an so pe kile ri e sa wa fe gbo lo re abi we ri ni o wa le ke olo wa ko naam wọn ni kini dajo ka mu tore le yin o bere te ma ke ko bere ko bere aha so ko bere nti to ba fe ko mo ko wa le ki won be le nikan bere enikan bere ri tori ko awon eyan mi o mo eko ton ma fi bere o bere lori phone o ni e dakun toro olohun kini idajo nkan bayi mo si salaye fun leyin re lo ani so leri ni ah Allahu akbar se fenu nu wa fi do olohun tele ni ah oleko se nitori pe o ni access lati le pe mi lo wa tumo si pe gbogbo rubbish and nonsense na lo kan le ma so oleko la shakka fi dhalik because na ma ni ma wadi kin le ri ti won ba yin so ke se pa ileko won ma fi wadi ma ti se pe fenu la wa nso gbogbo oro kan te beere ko si ti ole ri sugbon gba ti se le ki o la wa kì í ṣe gbogbo nǹkan kódà àwọn ẹ̀rí mi bàbá ṣàlàyé rẹ̀ kò lè yí ọ̀pọ̀lọpọ̀ torí pé kì í ṣe ẹ̀rí ẹyọ kan lọ́tọ̀ka sí nǹkan míì tí wọ́n ń béèrè sọ̀ngbà tó bá ń sọ pé akílẹ̀ rí ẹ̀ ọ wà lè kí òní. wọ́n ní sá lè mutọ́ ara wa rárá o a lè mutọ́ àti ṣàlàyé rẹ̀ ṣáájú a lè mutọ́ màálù a lè mutọ́ ràkúnmí àti gbogbo ẹranko tọ́tọ́ ká jẹ ẹran rẹ̀ ṣùgbọ́n bí ìtọ́ ti wá kọ́ o akramakumullah wọn ni kí láà sọ kí ni màrà tí a lè fún obìnrin tọkọ rẹ máa lò gbogbo wa akókò ni pé omi kì í ṣàdédé kan omi kì í ṣàdédé kan fúnra rẹ kí lẹ́yìn náà ń ṣe sọkọ yín tó fi jẹ́ pé ìyá náà lẹ dìsáàfù gbogbo wa ó dájú pé ìwà tìyín náà dá ń bì kan o tododo ni torí pé ngbà tí èsì wèrè aborí ọkọ yín dàrú ni adúpẹ́ pórí wọn ọ̀dàrú sá so ẹ̀yin náà kí lẹ̀yin gan ń se ẹ̀yin ọ̀sọ́.
ke mina ma se bayi won ma se bayi won so aye ko je pe o mo lu mi ni nteyin na se ti o da edakun e yi pada te ba ti yi wa pada si daada ke tun wa wo kini o sele obirin mo n to le se toko re o fi ni so odi oro si lai lai an bo si bo si pe o lu o si mo n to n le se tun o fi ma ji an gugu gba toko re ba je ni ti ma lu yan eto se to fi ma gba yi kini ko ma se gugu gba eto se to fi ma te gbiyanju lati jina si eleyi pataki eni bu loko na o eyan ke eyan ni o tani ti ma lu yawo re ni se bi wa lori lo pe I love you ma fe o kodo wu mi ko so bi to da tu olaye loju mi ki lo ade to fi wa je pe omo pasan lo wa ya omo kuma lulu ojojuma se ma yi pe kiyan je ni tin lu obirin o disqualify eyan lati fe yawo inu sunna nabi sallallahu alaihi wasallam arabi ni to so ba nabi sallallahu alaihi wasallam pe eni meji la won fe fe ni eda mi maran ta ni kin fe laarin awon mejeji anabi ni lagbaja nu wa gbogbo gba ni popa ma be lejika re eni keji alai ni lo sugbon eni keta yi ni ko fe eni to won mo nipa re anabi lo ni ko fe to awon lu mani kini tun ma popa e won lejika re yen ni pe to ba ti siwa unko koya koya ni bi fulani so se mo pe popo e won lejika re la na bi fi disqualify re e ti ri to bi wa je pe lulu na ni ti won ni won ma fi se ti yawo re o mo po ti e se suru ko ku nle ngba ti yawo re se to fi lu ọmọ kó se sùúrù kó tilẹ̀kùn yàrá má rí nígbà tí ìyàwó ń se tó fi lù kọ́dà ẹlòmíì ńgbà tó bá lù tó bá lù gan kò ní lù níbi tí ò ti ní sèse ojú ni ó ti máa gbà ojú náà la sì rí la fi sọ pé ó wù wá sẹ́ńtì wọn ṣe dáa nítorí òun kúkú ń ṣe ọ̀dà òun rántí pé ìwọ náà bí ọmọbìnrin kalẹ̀ kí ló ń fẹ́ kí wọ́n ṣe fún wa òun rántí pé ọláwọn àǹtí ọláwọn àbúrò ń lé ọkọ tí tí wọn bá fi irú rẹ lọ wọn yóò dùn mọ wọn náà á dájú pé èèyàn bu ni ọ èèyàn bu ni wọn náà tí èèyàn bá lágbára tí ikún bá ń gùn ṣé bọkùnrin lọ yẹ kó pè njà ẹ dákun ẹ bọ tí a ká dágbára o wọn bá lágbára tí ìbá ìlú yẹ méjì ẹnikẹ́ni ó lù ọ àwọn ìyàwó náà ni wọn máa bọ fi rọ́ọ̀bù ra wọn kọ́ ajẹ́ pé ìyàwó lọ́ọ́ máa kọ́ ẹ̀sẹ̀ lọ́ọ́ máa kọ́ gba tí ìgbà àmọ́ kí ìyàwó náà yí wa padà o wọ́n lẹ́ni tí ò bá lè ṣe sọ́láàt níjọ́ mẹ́ta báwo ni ó ṣe san padà àkọ́kọ́ tó bá jẹ́ pé tó mú mọ́ lè ṣe sọ́láàt fúnjọ́ mẹ́ta ọba jẹ́ tíṣe rí agbà wọlé tó bá jẹ́ tíṣe rí agbà wọlé kò sí tó burú mbẹ́ ṣùgbọ́n tó bá jẹ́ pé tíṣe rí ọgbà wọlé ni ó burú jáì tó bá jẹ́ pé tíṣe rí agbà wọlé ni bí kọjá pé bóyá arákùnrin yẹn àti ẹ̀mà kí ló fẹ́ sọ pé ń sè ó kí òbí ṣe sọ láti fúnjọ́ mẹ́ta tó sùn fúnjọ́ mẹ́ta ni na ọdún mẹ́ta pé kí ni ẹlẹ́yin kò sí excuse fún kò sí excuse ló ṣe gan-an rí wọn á ní kí ni hospital is excuse but taqullah mastata'tum wọ́n bá se mára kò se lágbára ma kò lè dúró kò lè rúkú kò lè forí kalẹ̀ kódà tó bá se pé ọmọ kárẹ̀ lásán ni ó se báyìí allahu akbar alhamdulilayi rabbil alamin yóò se ké fatiha ta allah àti sura allahu akbar subhana rabbiyal azim subhana rabbiyal azim subhana rabbiyal azim samia allahu liman hamida rabbana wa lakal hamd allahu akbar subhana rabbi al'ala subhana rabbi al'ala kila ali ti o ba tun le se be owo eyinju re lasan ko ko yaju ko ma wo ko nti dide duro ko ra seju die ko ko nti ruku ko tun seju ju be lo ko ko nti kini to le odun meta ba o to ba lo ku nko so n tori de eleyi ba eleyin o ko mo nipa esin awon tan joko ti gan mo nipa esin
wani sisi sarafo kulenye odunka sawon le ba won ko pambe e gboro ko pambe wa dadale ni ti jo keta gan dadale ni ti jo kejo dadale ni ogoji ojo dadale ni bo wa ntodunka won ani ti won loku nbe won ko wa fun ya bi resi bi epo won ba gba o gba ku gbanu wani saliki alquran lawa ku ku nabi sallallahu alaihi wasallam ni kama se salat dada saliki alquran mana sal quran ni salat wọn lẹni tí ń yẹsẹ wò táwọn lè ṣe sọ láti lẹyìn rẹ tó bá dá yín lójú pé oníyẹun wò ní ẹ gbọdọ ṣe sọ láti lẹyìn rẹ nítorí pé ẹni tí ń yẹsẹ wò kí ló fẹ mà kí ló fẹ mà ẹ sọ ọfẹ mọtọpamá gbogbo ẹni tó bá sì lò mọtọpamọ di kẹfẹ rí ẹ gbọdọ ṣe sọ láti lẹyìn rẹ kò bá ajá àfa ló pera ẹ kò bá ajá alágbègbè ló pera ẹ kò bá sì já aláwo ló pera rẹ ẹ gbọdọ ṣe sọ láti lẹyìn rẹ wọ́n níta máa ṣe sọ́láàt ṣé ní gbogbo ààyè láti máa gbọ́ sókè á gbọ́ sókè nígbà tá a bẹ̀rẹ̀ sọ́lá á gbọ́ sókè nígbà tá a ń lọ sí rùkú á gbọ́ sókè nígbà tá a dìde láti rùkú á tún gbọ́ sókè nígbà tá a dìde lọ sí rákẹ́lẹ̀ kẹta gbàtẹ́ dìde lọ sí rákẹ́lẹ̀ kẹta gbàtẹ́ bá tó dìde tán lẹ́tọ̀ sọ pé allahu akbar lẹ́tọ̀ gbọ́ sókè eléyìí jẹ́ tó wà nínú hadith abdullah ابن عمر رضي الله عنهما ولا نبي غوسوكي نيبو مي ماجو اي ميرين لو شوغون وا نينو حديث مالك ابن الحويرث رضي الله عنه نينو حديث تي ولا نبي صلى الله عليه وسلم يرفع يديه في كل خفض ورفع ني غوغو وا تو با غيرا سوكي اتي غوغو وا تو با لوله تي ما لو سي سوري كان لا يوتو غوسوكي نينو حديث مالك ابن الحويرث tó bá gbórí sókè láti sórí kalẹ̀ yóò tún gbọ́ sókè tí wọ́n tún lọ sí sórí kalẹ̀ kejì yóò tún gbọ́ sókè eléyìí jẹ́ àdísì malik ibn al-huwairith eléyìí àwọn olùmọ̀tako àdísì ṣùgbọ́n tí a bá rẹni tí ń ṣe ànitako torí pé àdísì yẹn náà fẹsẹ̀ rinlẹ̀ ṣùgbọ́n ìta wà fara mọ́ ni pé ọwọ́ àyè mẹ́rin tí ibn umar sọ láti máa gbọ́ sókè. dàbẹ́ fóbìnrin bẹ́ẹ̀ ni owó bi tó dàbí ogbe orí adìẹ nínú abẹ obìnrin òní wọn kàn rọra gé díẹ ńbẹ kódà àwọn olùmọsọ débi pé tí wọn bá gé gan ẹjẹ lè má jáde wọn kàn rọra gé díẹ ńbẹ wọn ó tirimu ẹ torí tí wọn bá gé yóò jẹ kóbìnrin wọn wà normal kò ní jẹ ọmọ gbọntẹ lọkùnrin. ṣé eléyìí jábọ̀ tí ṣe jẹ́ ńbẹ o wọn ní sáwọn lè fi yóò bá ṣàdúrà táwọn bá forí kan lẹ̀ kọ́tọ́ kí ló fẹ́ tọrọ ganan gbogbo ntọ́ fẹ́ tọrọ tiwọn rọ́bẹ̀nà ẹ ti náà fi dúnìyà hasana wọ́n fi àkìrẹ̀tì hasana tẹ wọ́n kì í náà àdàbẹ̀ náà ó ti tó sáàlì pẹ́ ní forí kalẹ̀ ti parí kọjá pa ń ṣàdúrà kọ́tọ́ tẹ bá dá ìforí kalẹ̀ ti parí yàsọ́tọ̀ eléyìí tako sunna gbogbo forí kalẹ̀ lẹ́ẹ̀tì tọrọ àdúrà kò bá jẹ́ alákọ̀ọ́kọ́ kò bá jẹ́ lẹ́ẹ̀kejì kọ́ gbogbo forí kalẹ̀ lẹ́ẹ̀tì wọ́n máa bá àwọn ẹlẹ́bùn níparí ọdún níbi sí àwọn tó bá ṣe gbé ẹ̀bùn tí wọ́n ń bù yín yẹn wọ́n ń bù yín nítorí pé ṣiṣẹ́ iṣẹ́ tẹ̀ ṣiṣẹ́ tẹ́ àwọn ọlọ́run àwọn àwọn òpin ọdún gregorial làwọn kàkùn wọ́n á fẹ́ bù yín lẹ́bùn nítorí eléyìí kò sí tó burú ń bẹ̀ àmọ́ wọ́n bù yín lẹ́bùn nítorí pé wọ́n ṣe christmas wọ́n ṣe new year ẹ̀ gbọ́dọ̀ gbà ó torí mùsùlùmí lẹ́yìn o ẹ̀yin ọ̀gbọ́dọ̀ bá wọn sọdún wọn tí wọ́n ṣe yẹn gbígbẹ́bùn nítorí ọdún wọn tí wọ́n ń ṣe kọ yàtọ̀ sí pé wọn náà ń bá wọn ṣe ọdún tí wọ́n ń ṣe tó bá jẹ́ pé ibiṣẹ́ tí wọ́n wà ibiṣẹ́ yẹn wọ́n máa fún gbogbo òṣìṣẹ́ lẹ́bùn lọ́dún léyà ó tún fún gbogbo òṣìṣẹ́ lẹ́bùn lọ́dún míì à ń bẹ lọ́n pé tí wọ́n bá gbà kọ́ máa bòrò gbogbo òṣìṣẹ́ wọn fún wọn lẹ́bùn lọ́dún léyà gbogbo òṣìṣẹ́ wọn tún fún wọn lẹ́bùn lọ́dún míì à ń bẹ lọ́n pé tí wọ́n bá gbà kọ́ máa bòrò wọ́n ní kí ni ìdájọ́ jazakumullah wọ́n wá láti fi anabi muhammed sallallahu alayhi wa sallam pé ẹni tó bá sọ pé jazakumullah khayra ó ti sán lẹ́sẹ̀ tó pọ̀ ẹni tó bá sọ pé jazakumullah khayra ó ti sán ní ẹ̀sẹ̀ tó pọ̀ tó ẹ wá ní kí wọ́n á tún ní wà yíyáàbò gbogbo eléyìí di lárúbáwá ni wọ́n lọ́n sán lẹ́sẹ̀ rí yọ́ sàn wọ́n náà lẹ́sẹ̀ ọ̀rọ̀ yọ̀ wọ́n bá jẹ́ pọ́pọ̀ sọ́dọ̀ tiẹ̀ nìkan àtàwọn àtọ pé tẹ́mi bá sọ pé ọlọ́run sàn lẹ́sàn rí má dàkẹ́ wọn náà torí pé ànábì náà tó bá ṣe dáadáa sí yẹn sàn lẹ́sàn tẹ́ẹ̀ bá rí jáfi sàn lẹ́sàn ṣàdúrà títí jáfi rí pé ẹ ti sàn fún pàtó ọlọ́run sàn lẹ́sàn rí wo ò sí ní tó bùn ìwọ náà sọ pé ìwọ náà ń kọ́ ọlọ́run sàn wọn náà lẹ́sàn.
لا إله إلا الله.